Hi guys, my name is Q Tabiola. So we are here live at Aloma's wedding and we have been having fun. And Yahweh name any, may God bless the couple by God's grace. Inshallah, be great life. What's up everyone? I'm at Aloma's wedding and it's a good one. Shout out to Aloma, he's a good man to me. He has been always been good. So God bless everybody for coming. On behalf of Aloma and family, we love you. This is a huge step to me, a new life, a new beginning. I hope and I pray and I'm sure it will always come to pass. My home will be blessed with joy, love, and everlasting blessing. Thanks so much, Goldmine TV, for covering my wedding. This is a lifetime achievement for me, and I'm happy for you guys. Congratulations!
What are the
Idris, turn it up,
Sammy. Country, hi, girl. Oh, yeah, yeah. I'm gonna go find my body,
Honorable Chief Mrs. Fola Shade Fakparu, I'm the State PDP Women Leader. I want to wish the couple well. I wish them happy married life. And I wish them every good things in marriage. Shall be well with them. Come here.
Look,
Oh,
My name is Honorable Fumilayo Olarewaju Ikomi Alaja. I wish the new couples by this time of next year, I know that we are going to celebrate. We are going to rejoice with them. We are going to do their naming ceremony. Two is three times. In the mighty name of Allah. Slide, you say go.
kick the ball up, you bounce it to the right, dribble it to the left, dribble number one, dribble number two, three. Circle, I see circle. Slide, you circle, I see circle. Masaka, how are you? Okay. Slide, you circle. Our Nigerians, it's a Nigerian footballer, don't shut that down, but they shut that down. Along about the field, one you know, and maybe budget, but while I know, you're talking to the Nigeria, I said, you look at you like you're the. I do have to tell myself for one. You look like you're my family. Oh my God. You're more to me. I don't know why I have to. I don't want to be. Slide. Farabale, farabale, basile. Farabale, farabale, basile. Farabale, farabale, basile. Slide, oh quite lucky. Foot of the top man. What did I mean? I want to keep my water back. Oh, look what you do, look at you, sure. Oh, Lord of heaven. Oh, Lord, my fear. Oh, so the back, hit me, oh, no, I'm not going to be a good one. Oh, Lord, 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 Lori talk to Yaro. I want to make a church. I don't want my own. My gas of Lori. What a gas of my love. Papa.
kọjá tèmi tọpẹ. Fọlákẹ́mi Musa Àkúrẹ́ Olóyè Mẹ́kù ọmọ Òmùdà sílẹ̀. Sọ́kún ọmọ tó dúpẹ́ sọ o. Aláṣọ Sakiyas Property èèyàn bí jẹ SSQ gbogbo yín ẹ̀kọ́ àìkú ọ̀rọ̀ jù Fọlákẹ́mi ní dúpẹ́. Lákùrẹ́ Olóyè Mẹ́kù ọ̀ṣọ́. Ọmọ tó dúpẹ́ sọ lókè sọ ọ̀pẹ nílé. Ṣọ̀pẹ̀ mú kalẹ̀ mọ́ kí ẹ kí ni ẹ ò lókè ṣọ̀pẹ̀. Ìyẹn ní ìlú jẹ gbogbo. Rúsàrí. Fọlákẹ́ Rúsàrí. Fọlákẹ́ Rúsàrí. Ó ní bàbá kèmí tọ́pẹ́ ọkọ ìyàwó. Àná tọ̀bá ra káàfin náà. Fọlákẹ́ Rúsàrí. Àná bàbá ra káàfin náà. Fọlákẹ́ Rúsàrí. Fọlákẹ́ Ayá Tọ́pẹ́láì ọmọ Musa rí. Làkọ́dọ̀ kárẹ̀ o. Fọlákẹ́ Rúsàrí. Lákùrẹ́ Olóyè Mẹ́kù. Fọlákẹ́ Rúsàrí. Lákùrẹ́ Olóyè Mẹ́kù. Fọlákẹ́ Rúsàrí. Fọlákẹ́ ọmọ Òmùdà sílẹ̀. Fọlákẹ́ Rúsàrí. Fọlákẹ́ Rúsàrí. Ọmọ Òmùdà sílẹ̀. Fọlákẹ́ Rúsàrí. Gbogbo ẹnu tún mi ṣe àwọn àkúrẹ́ gidi. Ẹnu náà mi ń jà. Fọlákẹ́ Rúsàrí. Mákùrẹ́ bá sọ pájà fún ẹ. Ádá fún ẹ o. Fọlákẹ́ Rúsàrí. Má fojú náà kúrẹ́. Àkúrẹ́ Òmùdà sílẹ̀. Fọlákẹ́ Rúsàrí. Má fojú ẹnu tún mi ṣe. Fọlákẹ́ Rúsàrí. Fọlákẹ́ Rúsàrí. Àdùláì ọmọ Rúsàrí ọmọ ẹdúgbẹ́ ju ẹgbẹ́. Lákọ̀ọ́bẹ́ ọmọ onímẹ̀jú wáàbẹ̀ ọmọ Rúsàrí. Ọmọ onímẹ̀jú wáàbẹ̀ ọmọ Rúsàrí. Slátà máàmúlẹ̀. Máàmúlẹ̀ máàrà. Slátà máàmúlẹ̀. Máàmúlẹ̀. Ìkòlú ọ̀dà ọmọ ríru. Ọmọ ìkòkú mẹ́dẹ́ mẹ́dẹ́. Slátà máa wọ́n lẹ̀. Máa wọ́n lẹ̀ máa rọra. Oṣù Slátà. Ìyẹn Slátà ni. Ó máa ṣe ó Slátà. Oṣù Slátà ni. Slátà. Pẹ̀lú bẹ́lá ṣe sáàbà mi. Pẹ̀lú bẹ́lá sáàbà mi. Sábà ìkọlù mi lé oríwù. Sábà mi. Mo máa sábà ó fi kí ìgbàdídò. Sábà mi. Mo kọ́ wà ní.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.